ti pọ̀. Nígbà tí mo dárí ọmọ àrùn ìjìyàn tẹ́gbẹ́ wà. Ọkọ mo dá kọ́ ọmọ. Atọ́kùnkọ́ nítorí atọ́kùnkọ́ nítorí ohun ẹ̀ ilẹ̀ mọ́ bá ilé lọ́pọ̀ ní ṣù. Láìláìlàlá o. Ó dá mi lórí pé mi náà lẹ́wà wà àmọ́ àwọn àlejò mi làwọn ilé yìí á dá kẹ́ẹ̀jẹ́ kan wọlé ẹ̀yin adé ẹ wọnú lílọ. Dádì Ọ̀gbẹ́ni ṣé báyìí wà ní láàrín bàbá ìṣẹ̀lẹ̀ ó wá wà ní ọwọ́ ẹ̀ wàá kọ́kọ́ wọnú bẹ̀rẹ̀ wàá gbé owó jáde tó bá ti gbé owó jáde máa pa dánwó máa kú àmà pa kò fọ́. Ọmọ akíní mi tí ò gbọdọ̀ sódò kò sí ẹyẹ tí ó ṣe bí àdánúgbó ẹyẹ tí ó dojú dàkọ́ ní ìlú wọn ìtì bí ìbádàkẹ́ padà síbi tẹ́ ti bọ̀ torí mi tẹ́lá báyìí ikú ni mímí kì í sárùn tó bá dárùn ni ó ṣeéṣe kó ṣe fowó wò bóyá ẹ jáde ní wàrà sísà. Bẹ́ẹ̀ dákẹ́ àwọn ọ̀rẹ́ burúkú ni ẹni wọ́n pọ̀fọ̀ níwájú wọn oníjàfẹ́ oníjàfẹ́ ọ̀tọ̀ ni àṣẹ èmi máa pa ẹni. Túwò ló pa ni. Túwò ló pa ni. Túwò ló ìbọn fún mi pọ̀. Ẹ má wọ bí ẹ má wọ bí ẹ. Èmi náà mú ìdá ẹ wá ni. Ẹ o ti ṣe fíìmù fún mi rí. Èmi náà mú ẹ wá ni. Wọ́n mú Mutairu Alujonu ó máa fi ẹ̀jẹ̀ rẹ̀ lẹ́nu ìgbà mi ló máa. Ó yá mo ní ọtọ́ yìí ni ìbáwẹ̀ ẹ̀yìn bá.